How much they give her like? Which means better viewing enjoyment for everyone. The ProTV decoder is designed to plug in and play. It is simple to install, and you can do it yourself. In your decoder box, you will find your decoder, remote, batteries, 12 volts power supply unit. Good morning, good afternoon, good evening, guys. Depend on the time you're watching. The GoTenna kit, it will also include Good morning. How are you? My camera is off. 4 dials and instruction booklet. Let's start with the GoTenna installation. Carefully install the steel grid and play it into position. Next, fasten your patient's TV transmitter and be free of obstructions like trees and power lines. Now, install the pole you have purchased as high as possible. Next, connect the RF cable to your antenna and make sure the cable runs behind the steel grid. Using the indicator sticker as a guide placement, place the two brackets through the middle of the antenna. Mount the antenna to the pole like a Santa Claus, with the red on top and green on the bottom. Use the brackets provided to fasten it in place. Aim the antenna towards the transmitting tower to ensure you receive maximum signal. Ṣé wọ́n wà púpọ̀ ni wọ́n lọ abroad ni? Ọ̀gá mi tí ọmọ sẹ́pẹ́ pé iṣẹ́ bíbá ẹ̀dọ̀ wọn kì í tó. Ọ̀gá tiẹ̀. Ọmọ sẹ́pẹ́ gbogbo wọn nípa fífi ẹ̀ béèrè lọ́wọ́ fún mi. Ọkọ̀ tèmi. Ọ̀dà láàrin bàtọ́. Kí ni jẹ́ Jordan wire? Ọ̀gá ní kí n lọ lè mọ̀ fún ọkọ̀ Jordan wire káàkiri inú ọkọ̀. Ìwọ tó sọ ọ̀gbìn ọ̀hún nígbà tí ìwọ tó bá jẹ́ ọ̀nà ló kọ ẹ̀jẹ̀. Ṣé owó ṣe ṣe ìwọ tó máa pẹ̀lú Owó kọ̀ mí. Nítorí pé ẹgbẹ́ máa ń dìde sọmọ ẹgbẹ́ tí bá ti dáadáa. Nígbà dé Yẹmí àti Túndé, tọ́jọ́ ní ìsìn lọ́jọ́ kejì àná, sẹ́gbẹ́ òdìdé ń jọ́kejì. Wọ́n àfọ́ lẹ́rọ̀ torí pé òun dáwó. Tẹ́mi bá tẹ̀ wá láǹfààní àti ṣe certificate tí mo graduation. Ìyẹn mọ̀ dáwó tí wàhálà bá tẹ̀ ẹgbẹ́ òkè. Ẹ má jà sí kínní mi jẹ́ ẹ̀yin ní kẹ́ ẹ̀ bọ́gà sọ̀rọ̀ fọ́gàn wọn sí dáadáa. Lọ́kàn wọn wọ́n lójoojúmọ́ ni mo ní ìdí láìsí ìyàwó. Wọ́n àgbẹ̀sẹ̀ wá. Ẹ̀pẹ̀lẹ́ ọ̀gá, ẹ̀pẹ̀lẹ́ àlọ́gá mi, ẹ̀pẹ̀lẹ́, àní wíwẹ̀ mi, ṣe àlejò ní àìsànjẹ́ lágbára, ara àkọọ́lẹ̀ àbúrú tó náà kọ́ fún yín, ó sì ṣeé ṣe kó jẹ́ tó fúnra yín fún ara yín, ẹ̀pẹ̀lẹ́. Ṣé aburú bá jẹ́ kóòtù àti sàlámà kí wọ́n máa lọ sí Shoprite lọ́nà àrà? Ìgbà tí wọ́n gbà wọ́n nínú kí wọ́n máa bá yẹn fún ìròyìn òṣèlú táwọn ọgbà tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ náà kí wọ́n lè mú bí wọ́n tẹ̀ fún ọlọ́wọ́ sẹ́nu rẹ̀ ọlọ́wọ́ sẹ́nu. Wọ́n náà wàá bí lérí pé àwọn pààyàn fẹ́ fi àwọn òkúrò ìpínlẹ̀ tó bẹ́ẹ̀ tó fún yẹn òkú yẹn. Wọ́n ní tó bá dùn ní ìgbà nígbà ẹ̀dá fún ọ̀gọ̀rọ̀gọ̀rọ̀ gbọ́mọ̀ta ìlú. Ó dà tó yà bá yẹn lára mu. Ẹ fẹ́ mẹ́. Wọ́n tó bá ti dùn ní kẹ́sì ẹ̀yìn fún ọjọ́ mẹ́ta. Wọ́n náà wàá bí gan wọ́n lọ yẹ̀ ìlú lẹ́yìn ìgbà tí wọ́n tó ń darí fún ọ̀run. Ẹgbẹ́ pé mo ti tètè sí lómi oṣù wa. Àlòkì náà nìyí. Wọ́n náà wàá bí lérí pé òkú yín lọ báwọn ò ní ìlú sí. Àkọ́kọ́ ẹ̀ fún ọ̀gá jẹun. Èyí ti ẹ̀dùn kan tó ọ̀gá àsọ̀rọ̀. Wọ́n ti pò ó kì í rajà o. Wọ́n láwọn ọ̀gá ń ṣiṣẹ́ mọ́tò onífẹ̀ẹ́ ìlú ìjọ. Èmi. Bẹ́ẹ̀ Láàrin àjẹ́ ṣé tó tọ́ mí ní bújú rẹ̀ fún bẹ́ẹ̀ ni o. lẹ́nu rẹ̀. Iye kára bá wọn ojú mẹ́ta lọ. Ẹbí mi àti àtọ̀gá àsọ̀rọ̀ wọ́n sì jẹ́wọ́ èmi náà sì ti mú wa. Mọ kílò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ní tẹ́lẹ̀ ni. Orúkọ ní sẹ́ẹ̀dì. Alákọ̀ọ́kọ́
ọ̀gá àsomọ́ ní gáàdì ẹlẹ́ẹ̀kejì ẹ̀ẹ́dẹ́gbẹ́sẹ̀ wọ́n sì léyìn tí ìbátú lẹ́gbẹ́ láyé kò ní lọ́rùn tó bá yẹ lẹ́gbẹ́sẹ̀ ni wọ́n ní nìkan ní nǹkan tó kọ́kọ́ yẹ̀ yìí lọ́rùn lẹ́gbẹ́ bá ti sáré dé wọn ò tó lè gba apá lọ́wọ́ yín àìlẹ́gbẹ́ náà ṣe gbogbo ara ẹ̀rú bẹ́ẹ̀ ṣe wà ẹ ti di kọ̀ǹdẹ̀ wọ́n ti kọ̀ǹdẹ̀ mú yín jù nígbà ẹ pẹ̀lú ọ̀gá. ẹsẹ̀gbẹ́ ló máa ń rán sí mi ní àbó kan bùọ́ kó jíṣẹ́ ara ẹ̀. ìlú ìlú kò jíṣẹ́ mi láàrin mi àti ìdáhùn tó bẹ́ẹ̀ kó wá jíṣẹ́. wọ́n ní torí pé ẹ̀kan ń ṣiṣẹ́ ni ó délé ẹgbẹ́ bàpá ẹ̀ mọ́ yìí mo máa ń bẹ̀ wọ́n pé ọ̀gá mi wà níbi tí wọ́n ti ń jẹ́ wà lọ́wọ́ wọ́n ní rárá o dédé àyíwádà ẹ mọ̀ pé ẹgbẹ́ bá wà bá yín pé kẹ́ ẹ darapọ̀ àyíwádà lè máa sọ àwọn náà sọ àyíwádà padà fún ẹgbẹ́ sọ àyíwádà fún wọ́n sọ ṣùgbọ́n èso sọ fún ọ pé mo jẹ̀ wá. èso èso sọ fún ọ pé mo jẹ̀ wá bí mo lọ. agbẹ́dìsì wọ́n fún mi lẹ́wàá. àti ìtòyìn tó bá wà níbi tí kò fẹ́ tí ń kábàámọ̀ lọ́wọ́ yín jẹ̀wà lọ́wọ́ ni kò sówó kankan ní gbogbo tá a bá lẹ̀ mọ́ ọ̀gá àsùnwọ̀n ti kówó lọ àtìwọ̀n bá rinṣẹ́ díẹ̀ wọ́n náà fẹ́ lọ lè dárí iṣẹ́ tàwọn lẹ́síwájú. àsùnwọ̀n tó kó sẹ́ẹ̀lì lọ. ẹ wo ìbànújẹ́ mọ́ jẹ́ ká lórí ìwọ̀n lọ sí ètò ìwà lára ní tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìlànà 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 ìsìn tẹ́lẹ̀ nígbà tó yẹ wà lójú fún ọkọ̀ nǹkan èyí lè ìwọ̀n bá gbà tẹ́ ẹ lọ mo ti mọ́tẹ́ kí nǹkan lè bẹ́ẹ̀ lọ́kọ́ lọ́wọ́ dáyé padà kí fi dé rà mí láyé ọmọ orúkú àti jẹ̀láàdì rúfin àti jẹ̀ráàdì tó lápàdé. ọ̀gá ayé rárá mọ́ ti sáà ti rẹ o. ó yá o lè sáà ti rẹ bẹ́ẹ̀ ni. Mommy Becky, Yes, ma. are you there? Yes, ma. tó èmi ti fẹ́ padà sí ṣọ́ọ̀bù yìí. I'm around that day. Oh. ọ̀rọ̀ tí mo lè tó ń ṣe kú lónìí tó ń jẹ lọ́la ó ti sú èyí. torí mo sì ní sáì táìsì wà fún mi torí níbi tí mo lọ yìí ó lè pẹ́ mi kò wá ní dá iṣẹ́ tó lálẹ́ kí start mọ́tò kó má start iṣẹ́ mọ́tò yóò bá ti pè farabalẹ̀ wọ́n sì mú ní tàbí ìjẹ̀ṣà. ẹ̀ sì wà láà bóyá kí ni àwọn òbí lọ́wọ́ rẹ̀. Oh. Yeah. Hi everyone. How are you doing? Welcome to my Alice Empire. If this is your first time of coming across this channel, please don't hesitate to just click on the subscribe button, subscribe, and click on the notification bell icon so you'll be notified anytime I upload a new video. Here is my mini store, one of the stores we are managing. So if you need anything at all, visit us on our page. You can drop comment for us. At the same time, you can visit us. You can check our page on Facebook, Mayales Collection, and don't forget to follow us on Mayales TV as well on Facebook. So thank you so much, guys. This is Saturday morning. Saturday vibes. We can handle your shabi, your slippers, your bags, whatever you want. Even if you have a particular picture that you save on your phone and you need somebody to get it for you, to search for it for you, we will send the picture down to us. We will search for you. We will search for the product for you. If there's any wrapper you're looking for, maybe you see it with your friend, or you saw it online, or you saw it anywhere, and you really need that particular material, send the picture to us. We are going to search for it for you and get it for you. That is what we do in my Mayales Collection. Thank you so much, guys. See you next time in my next video. Bye bye.